ẹ má dẹ̀rù ẹ̀ wò. Ẹ gbọ́, wọ́n ní ọdọọdún ní sákówó orí ọdọọdún mọ̀ ló ń pò tọ́ mọ́. Ọdọọdún ní bẹ̀bẹ̀ tuntun kún ọ. Èébú iṣu tán bá tìrì wọnú lẹ̀. Ó ṣẹ̀wọ̀n yóò jẹrà kù. Madam, ẹnikẹ́ni tó bá fẹ́ bá ilé Olúwa jẹ́, tó fẹ́ bá iye prophet jẹ́, ó ṣetán láti bá ayé onítọ̀. Tó bá dẹ́rù ẹ̀wò di ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹran ni mo fọwọ́ gbà kì í ṣe. Ó kú bájá ṣe ń kú tòun tògbóró. Ó kú bí ẹ̀gbọ́n ṣe ń kú lóhun ti rọ̀rọ̀ lọ́rùn. Má dánwò tó bá níbi tó ti ń gbọ́. Jẹ́ kó mọ̀ pé tó ṣẹlẹ̀ láàrin wa àti prophetess. Ó ti di odó. Ó ti di àṣírí tí odó dé tí ò gbọdọ̀ rí àwọn alákejì. Àṣírí yà wọnúlẹ̀ láàrin èmi, ìwọ, ọkọ ẹ àti prophetess. Àti ojúkojú tó bá tún rí. Tó bá gbìyànjú ẹ̀, tó bá la ẹnu ẹ sọ fún ẹnikẹ́ni tàbí fúnjọ pé n tó ṣẹlẹ̀ rí. Ẹlẹ́kọ̀ọ́ máa polówó tọ̀tọ̀. Máa polówó. Bọ́sí méjì náà máa fi ṣe bẹ́ẹ̀ ni mo sọ. Kò ní yí padà. Nítorí lọ́kọ̀. God bless you. Ìfẹ́ Ọlọ́run á máa bá yín gbé. Ọ̀lẹ́ ayọ̀ tẹ́ ìbéèrè fún aṣọ ìwọ̀n. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Èyí máa wọ́n bá tẹ̀ díẹ̀ wá lórí ìpínlẹ̀.